ربي أسعيت حين تغني صحائفي ما أتيت مع اعتذاري إذا وقفت ذليلا قد ناني وما أراني انتهيت يا غنيا عن العباد جميعا وعليما بكل ما قد سعيت ليس لي حجة ولا لي عذر فاعف عن زلتي وما قد جنيت بك أستجير فما يجير سواك فأجير ضعيفا يحتمي بحماك تقول إني ضعيف أستعين على ذنبي ومعصيتي بباب قواك ولا دنيا أغنى بجويا ربي وقادتني ذنوبا ما لها من غافر إلا Dadoje jana guru to koju ngba mo chiri wo ba ara makala mo free at travel anytime nise duniya darratni wa asuka shabani lazim na visa simi niye mahila tu sofi simi fa hadhiha wa ka Ego, Minister of Special Duty. Eukana albishaka lam yakun umina. Baba wakil al-muslimin kubu lofa. Bikarimi afwika madara wa asaka. Abibi certificate ali jenna. Bikarimi afwika ma dawa wa asaka kana qalbi shakka lam yakun mu'mina fure bi karimi afwika alghazi ma dawa wa asaka أستعين على قوي
Alibaba mi o. Ẹjọ́ bá kù la tí wọ́n fi ń dá lára torí ẹnìkan ẹni rẹ̀ nù. Ẹni rẹ̀ nù ti ẹnu. Nígbà bá ti máa rí fáṣí padà wọ́n lẹ̀ ọkàn tẹ̀lé ká kò máa yẹ. Ó jì jòkó. Èmi bọ̀ fún. Nínú tẹ̀mí sì ní jù. Ní kí n sẹ̀sán lẹ́yìn bá ṣe fún mi. Bẹ́ẹ̀ni, bàbá fi orí san owó. Gbogbo nǹkan kọ́ lowó. Ẹ tún fẹ̀mí rẹ kí fún mi kọ́. Àstàìmọ̀ alákọ̀ọ́yẹ. Bẹ́ẹ̀ni. Vàǹdé. Wọ́n máa ṣe wà tí ibi bá bẹ mú wa ká. Àwọn àìsàn tí ó dèbí tí ń lọ tẹ́tí ò ní wẹ̀yìn. Bẹ́ẹ̀ni. Àwọn ẹ̀kọ́ àwọn mọ́mí yìí ròyìn wa alákùnrin ọ́. Bẹ́ẹ̀ni. Inú ń bí ọ tẹ́lẹ̀ ọwọ́ àti òdá rẹ̀ àràmọ́ ni. Àrìnà bíjọ wá ẹ̀rọ bí i. Aṣojú ọlọ́pàá láàrin wọn ló dé yìí. Ọkọ ọbẹ̀ tí ni ìwọ̀nù bọ̀. Tí ọjọ́ tí ọkọ̀ fà láàrin. Àlàá mi ó. Àbí wàá mi fún ẹ̀fọ́. Bọ́lá sì ní ìlọ́ta. Mọ́lá mi ó. Gbàfírí ìlọ́ta. Nítorí ní Áfíríkà, máa gbọ́ ọ̀rọ̀ àṣọ́kà. Wọ́n ń tẹ̀lé bá ọ. Nítorí ní Áfíríkà, máa gbọ́ ọ̀rọ̀ àṣọ́kà. Ntọ́jú ẹ̀dúró rẹ̀ rí yẹn màmá. Bọ́lá fi ti yá rẹ sí. Bọ́lá fi tọmọ àlùbáríkà sí. Ìkan òtakò kan. Kò sí pé àbáwòdì rẹ̀ ọmọ ìyá rẹ̀ wúlò. Ọmọ ẹ̀mọ́ bínú mo fẹ́ wá ọmọ tẹ́ bí ni ò dáa. Gbogbo ẹ papọ̀. Ọmọ yín máa lé àlóko ní wà sí ni àbáwà. Ọmọ ẹ kúwó. Kí mo fẹ́ bóyá tó dàbí kẹ́ rí mi ní ìjọba. Kò sí. Ọmọ ní kò sí. Èmi dá iṣẹ́. Every Friday. Ẹ lè má dájọ́ síwájú mi nínú tí wọ́n fún yín kẹ́mi jẹ. Ẹ tún wá fún wa mẹ́. Ìgbàgbé ìyá àyà ló bí ẹnu mí. Àṣà iná alálẹ́kọ̀ yìí. Ọmọ yẹn orí tó da ìyá rẹ̀ takò. Ọlọ́run wá gbé ẹ̀sán ìyá lára ọmọ. Vàǹdí. Ọlá Lábàndé. Wọ́n máa ṣe wà tí bíbá bíkú wá ká. Níwájú Ọlọ́run ẹni standing order. Ọ̀rọ̀ lákàwé pé ìrọ̀lọ́ kà tó dákan wà gbáraká. Ẹni ṣe pé rẹ̀. Ìrọ̀kẹ́ náà kọ̀ ibi ṣọ́kẹ́. Ẹni tẹ́ ẹni fi ṣe dúró dọ̀lọ́. Lànà ẹkùn omi náà. Kí ni Ọlọ́run wọlé àdáadáa ìyá mi? Wọ́n náà fara gbolẹ̀ ìyá tó mi níwájú àwọn ẹni Ọlọ́run. Ìyá mi ò takẹ́ ni Ọlọ́run, ó sì wá fẹ́ rí báyìí. Ọ̀nà ó sì là. Ẹ ṣe àmì. Bùtọ́rí ní Áfíríkà, máa gbọ́ wàhálà àṣọ ká. Ẹgbẹ́ Yorùbá ni bẹ̀rẹ̀ sọ fún. Fàmí lórí jẹ́ àmì ní ṣe Ọlábàdé òwò mímọ̀. Àná lẹ́mọ̀ àádọ́. Wọ́n ní bàbá mi ó. Bàbá mi ó. Àríjú omi gbẹ ìrìn ìdọ́ta. Bàbá. Ẹni bá rí ni láàárín. Mo rà á ní bìháìnì náà kì í sí. Wọ́n rà á ní bìháìnì náà kì í sí. Rọ̀ àìtù. Rọ̀ àìtù.
Ewo mi te ma tu wa bi owa re owa roju lo ju ekoro mi mo se le kun le ki ya to yin no ko ni to ma bere ma ti la do le ti lo kan un le ko da le bere ko je lo fa je mo ni e ko da le bere mo ni to lo le ki ko ya ka si o lo ti ya ka ni awo so ya ka gbo e ko da ni because any time ba je ni gbese ju lasiko ni ka pale ẹkún alé púpọ̀ ọmọ ọ̀dọ̀nà sì ni ẹ gbọ́ ìdílébà dáadáa ọmọ gidi ẹ̀yìn yókù tẹ wàá bìtẹ ẹjọ́ ọ̀dọ́ ẹ̀rọ kọ́ọ̀sì ọlá bí bá sì ti ní ẹ mẹ́sì rè ẹ bá ní ìgbéraga yóò tẹ nínú ayé àti bẹ́ẹ̀ tó ga sí yóò ní ọlá ọ̀wá ní tí èèyàn ọlá òbílẹ̀ ní gíga wọn ga sí. Gbogbo àwọn ọ̀rẹ́ rẹ̀ tí wọ́n ti kọjá kò rí ọlẹ́pàá. Mo má gbàlágbà wọn gbádùn ayé inú yọ́ kò fẹ́ tanú bá wọn ṣe wá sí lọ́gbọ́n o. Mbá fún ọ ní 50 million tó bá ti sọ̀rọ̀ mi lẹ́yìn náà ìdá ọ̀ ní fi ṣe tó dáa torí ogún mi lọ jẹ. Nǹkan yọ ọyọ ọnu ebi lábẹ́ gétọ̀sì kí ló fòsì fún ẹ wọ́n tó sì orí ká kúrò lọ wí jẹ́ wọ́n máa ń yẹ àmọ́ yìí ẹ̀yìn fẹ́yì àwọn ọ̀dọ́ ni bá wí lónìí jẹ̀mọ́ ẹ̀ nínú àá gbogbo ẹ̀dá tó bá ti fẹ́ràn kó máa pìtàn ẹgbẹ́ lèmi rẹ mo ṣàgbára rẹ kò ní ládùn báríkà. Wọ́n sọ lórí tó parí ilé ìwé wọ́n dákọ̀ọ́ lé ògbè wọ́n lọ ní láàrí wọ́n tọ́ sọmọ fẹ́sì project tó kó jẹ́ elédélé báyìí ó ju ìkúkú gbá fẹ́sì báyìí ọwọ́ rẹ̀ sì yọ sódì kejì ẹsì gba dúkìá mi jẹ́ kò ní yẹ ẹ́ ẹsì ẹ̀ lálùbáríkà jẹ́ bó lọ́wọ́ ìjẹ́. Wọ́n máa ń yà á máa ń mi fún ọ̀dà rẹ̀ tí ń ná fáyà ìyára owó bí ọlọ́sẹsẹ tó wà sílẹ̀ gbọ́n owó àtàwọn ọ̀rẹ́ mo ò parí ìdálé ọlọ́pàá rí àjọṣe yẹn ò mú jà wá wọ́n ń dìlíbà
won fun pe o na na pe olowa ni won o la nbarika tori eyin odo mo fe face mi loni eyin la lo ro ni tori odo ni se kan kun mukbilan ala sha'anik e ko je ni ti o poju mo nto wa se laye ni focus ti ki mo fe je gan ta ba interview yin se bi ki le fe je Look at the movie Lowo. Kill the source of war, they all, man. Bolo, we did. Ramayya, Ramayya, all of our rotten, fire, and rubber. Ramayya, Ramayya, all of our rotten, Sharayya. Determination is what I can say. Kill the movie, Jay. Gbogbo ti n se kai lati ọmọ ọdún mẹ́ẹ̀ẹ́dógún mo ti gbé síwájú wọn tẹ̀lé pé tí mo fẹ́ jẹ́ láyé ni adébẹ̀ kódà kọjá mi kí lọ fẹ́ jẹ́ ẹ ti wà mí kí lẹ fẹ́ jẹ́ ọwọ́ àwọn tó kọ́ rẹ̀ wọn gbé ọ lọ bí apàdán lọ ṣé tó fi dè yẹn lọ wọn rẹ̀ já fún ọwọ́ àdìmẹ́rù ọ̀ní fún ọrẹ rà tó fi kú ọ̀tábù ní lára àwọn ọrẹ́ rẹ̀ tó ga kí wọn náà sẹ́fù kọ́rẹ́ǹtì ẹ̀ kọ́mọ fi blú káàkiri ayé Owo ra ko kiri abi te ba gun Ti o gbe mugo Omo yowo Awon ore wa gbe oro le o je wa je nini ti o je O le be je 10,000 no je 2 e ba n ko 80 Se o je nfa e ke re wa wu je ke ni to lowo lo Emo wo ti ara yi Olóòmù ìwọ mú gúdà. Ọ bẹ̀rẹ̀ ara ìtàdé tọ́jú ọjíkọ̀ ni. Wọ́n máa ń yà àmáyébẹ̀ fún ọ̀nà ọ̀tí. Kọ́ sí ìdákọ̀ọ́sẹ̀ mi nígbò. Ṣọ̀rọ̀ ìwọ̀rọ̀. Jẹ́kẹ̀ kọ́. Wọ́n máa ń yà àmáyébẹ̀. Jẹ́kẹ̀ ó kọ́ ẹni bí ń sọ wá sí ẹ jẹ́kẹ̀ ara yín. Mo lọ kókò rẹ ti wá sí. Mi fẹ́ ó wà bẹ́rẹ̀ ti ní fáyà ìyára Bó náà ṣe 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 ló lè tó kò dá wá sí rí. Mo sì fẹ́ ra mi kì í dá wá sí rú. Kí ni jẹ́ bẹ́ẹ̀? Lójú ẹsẹ̀ mi, bó lọ rí jù. Àmọ́ ẹgbẹ́ kí wọ́kìlì ni. Wọ́kìlù ni mo lè rẹ̀ na àbúrò ṣídà. Lọ́kọ́dí sáànà ìgbélá dàwọ́ máa ní àlọ́wà. Very nice heart. Wọ́kìlù ni mo lè rẹ̀ na àbúrò ṣídà. Wọ́n fún àlọ́wọ́ lánàá. Wọ́n á rí arúgbó ni ká ṣe pín. Wọ́n náà bí mo lọ ní ni èmi ní mo là lè lọ bẹ́ẹ̀ fún mi àgbáríkà títò. Wọ́n tó ń pè é lóṣùwò wá sí ṣẹṣẹ ṣe ti ṣe ìwà títà ní Rosco kàwé. Ẹ̀wọ́n ta ni péré. Bàbá olóde wa kájú látànà òun sọ̀rọ̀ pé bóò láti ṣe tí wọ́n máa sì ń tó ti drop. Kí ni drop? Drop omi tán fà sí ìyànà àná. Wọ́n máa ń yọ àmọ́lì ní fún ọ̀nà bọ́ọ̀rọ̀ tó ń ṣọ́rọ̀ ìyọ̀rọ̀ òwúrọ̀. Ẹ máa pín bóun ló ṣe yẹ arójò. Ọba lé kíkọ yìí ni. Wọ́n máa ń yọ àmọ́lì ní fún ọ̀nà bọ́ọ̀rọ̀ tó ń ṣọ́rọ̀ ìyọ̀rọ̀. Ẹni bá ti ní bàtà rẹ̀. Wọ́n mọ̀ pé Ami tó wà ní agbára ni ọ̀rọ̀. Wọ́n máa ń yọ àmọ́lì ní fún ọ̀nà bọ́ọ̀rọ̀ tó ní fáyà ìyọ̀rọ̀ òwúrọ̀. Ọba lè kí ó. Wọ́n máa ń yọ àmọ́lì ní fún ọ̀nà bọ́ọ̀rọ̀ tó ní ṣọ̀rọ̀ ìyọ̀rọ̀. Mọ́mọ́ àánú tó súnmọ́ sí láṣì mi lóko. Wọ́n máa ń yọ àmọ́lì. Miss ọ̀nà bọ́ọ̀rọ̀ tó ń ṣọ́rọ̀ ìyọ̀rọ̀ òwúrọ̀. Ayé tí mo fẹ́ kí ni èèmọ̀ kí n máa lọ. Gbogbo tó ti ní ọlọ́dún ṣe dáadáa. Kí
ilode ko le roju se dara sa to ju oro won le bi jokana ko re yin se jokana ele ko mo na ba ko eyan ba kan na igba fun ni mu yan sori re ko da be ba ju oro te jo re ma da pe o jeun ayo ilode to nla ko mo lori o ti ju oro fogbon se o lo maka o pe lalaji on a vu mon frère, tu vas me poser le coup. Aïe, ce mouvement là, tu me. On est bon, tu as eu pas au tini. Et tu fais le joan, tu sais, oui. On le sait. Wamaya, amal, mais c'est all la rotine. C'est pas là, Toby. Eh, ça va, tu m'as mis. Jele jele kon lo fa na bi lo jele.
Ola ti fonu re. Mama yin se ra lodo wa. Ya re. Jo lo. Anobi wa ni o la albarika. O la albarika. O lo mo to bi ti o si le. Bu lo wi. Wa qala lahu wa habanu. Mo to bi prove be se ri. Nlo ti ma ko mo mo slati se ni Kaduna. Ati baba won, baba won si ofa. Baba le sakosi. Gbogbo e lo fe pin leta lo fa. Ti baba tin bo ale won da, baba baba ko fun. Won wa dele en kokon. Ase njo ti baba yin re ka, asa gbare ka yin ni gbe ka kiri ofa. Ohoji wala takhaf. Oni ojo oro ni. O mo to ko mo ran yin se ri. Itume ni pe omo re o dari aye ni. Iwo ko se buruku. Baro kilo so kula ido abi do fidao. Sayati ka fatir umra. Wa si baro ko maya. Baga o fatuhamadu. Baba rudu. Mo so ro kan fun omo mi, mo le ti o ba dajo pe ko le gba pe. Mo da pe ni. Mo si gba pe o tun wa le. Eyo do te wa mi eni na. Si se lupon nu ko yin wa ke wa sa libarika. E da pe, e da pe. Tí ẹ bá lè dalẹ̀ ọ̀rẹ́ rẹ kò ní rí ìyọ̀nà ọlọ́run. Ìyẹn ga tẹ̀ wọ̀ lọ wá sọ̀rọ̀ lọ́sọ̀kú sọ. Ta ni Musa wo? Ará kẹta ló fi jẹ bọ́ba jí lọ́rọ̀ ìrọ̀wọ́ lọ́rí tí yóò bọ́ba jí. Ẹ tó jíròrò ààrẹ tó dalẹ̀ sẹ́lẹ̀ tó jíròrò ààrẹ tó kọ́lé tó jíròrò ààrẹ pẹ̀lú ọjọ́ orí rẹ̀ kí lọ́sẹ̀ yọrí jẹ. Gbogbo nǹkan ló ṣe ẹ̀mí gbogbo ló kù àtàlọ́kọ̀ àlùbáríkà. Mo ti fi ń ka sẹ́ńsọ̀ ṣe àgbàlọ́pọ̀ lọ ni. Ẹ ọ́ fọ̀rọ̀ lọ àgbàlagbà mí ẹ ṣòfò ẹ tó rí ẹ ti dọ́ta. Àbí ẹ̀dá mi lónìí. Wọ́n kọ́ lálẹ́ orí àbáyé nù. Bàbá Jíríò special advisor ẹ̀kọ́ sí His Royal Majesty the Honourable of Fàlàdì. Senior Special Advisor. Bọ́ba jíròrò. Ìjíròrò rẹ ti ń advise yìí. Bọ́ba. Ó ní ká jọ sí sílẹ̀ kan nìyí. Ẹ sì náà kàwé. Wọ́n ṣe mọ́tò tó bá lọ, wọ́n wá ya wèrè lókù. Ọkọ lálẹ́ òwúrọ̀ àbáyé náà. Ọ̀rẹ́ tó ọ̀fọ̀rẹ́jì wà látàkọ. Èèyàn ní káyìn ní ìbò ọlọ́run ní káwà ń ti àṣẹ. Àti kọfà ti hàn. Jẹ́mẹ́ ní náà. Bàdà ọ̀rọ̀ ọ̀fà tó hà. Sọ́yà ọ̀rọ̀ rẹ̀. Láàárín Màjẹ́síkà lè kò sí ilé ọ̀dágun. Bí bá àlìbá O sọ ni a tó aláyàbọ̀ ìní. Jẹ̀mọ́ ẹni náà ẹ dá mi lóhùn. Gbogbo ẹni tí nǹkan tó dábàá ń gba wájú rẹ kọjá tí ò bá jẹ́ oko oríire. Kí ni wọ́n fi lọ̀wọ́ rí tó dà? Àdúrà tí ẹni ni wá ṣe fún ya Asmaul yẹ. Ó wá ara ọmọ. Mọ̀mọ́ àdúrà tẹ̀ ń gbà ká ló rọmọ yìí. Ẹ sì dá mi lò. Túbá lè mọ̀ dáwọ́ tí mo mọ̀ ọ́ sọ ní àtò aláwọ̀dọ̀ yìí. Kò sí ìlú ti bá lọ. Ǹjẹ́ mo sọ ni pé ẹ kí mọ̀mọ́ yín. Àròjọ yìí náà kí mọ̀mọ́ yín ibi tó wà lọ. Túbá. Ìmọ̀ dọ̀rọ̀ ti lè òkúrò sọ. Owó tí oníkẹ́ máa fi jẹun. Ní àtò aláwọ̀dọ̀ ìbí. Bó o lọ yọ ọmọ mi? Bí bá lè mọ̀ dọ̀rọ̀ ti lè òkúrò sọ. Ní àtò aláwọ̀dọ̀ ìbí. Bá a bá ti ṣe aburú. Tó o ṣaburú, mo fẹ́ tọ́ ẹ̀ nílẹ̀ kí n máa lọ nù. Wàmán. Ìyá
ومن يعمل مثقال ذرة شرا يرى. Tọba agbere ka le faburu be ni o sa gbo faburu kan so ara laburu ni o ni ugo na mo pore re o ti o ka ti wa kan je o wa de o le si jama ene lo ka won ore re fo kan ton o fo contract ho o dale eyin odo kun bi Nto je mo soro yi eyin le nwa aye ka bayi toju yin ti ranko e ma wa lona te bi sofo o wa ni won lo pa ore re ilo ni won fun o to tu emi ore re to bi sofo nto gbagbo giti oni wulo nto gba keke ke ta le ba ko se pon be da wa baba mo wa ni ikirun na mo wa ka won eru olodun yi dani eru olodun ayo bo lo nlo wo lo wo wa mai ya amai mif al azrati sharra e gbo mi ye mo so fa won ara aburo mi tu e gombe e Eje baba yin ko tin wi oya ola won feran re oda gugbo so tele ikeke won ni ora biscuit fun ko lo biji wa mai ya amari se ya bi mo lenu un ya yo omo ni wo lo ehme fa ba da zarati sharri yara ola agbo mojo na mo moju wa mai ya amari mithqala dharratin khayran yara afun ji beere wa mai ya amali mithqala dharratin leyo mi ba o sharran yara ebe yo ba leyo ni sofo wa mai ya amali mithqala dharratin mo wa bi won eniki mo bi won won so wa lo tagu pe adugo fodo te ba mi so tan gba ti mo dai tani mo ku ika gbogbo to si ti ran to ki se pe won o si laye won exist dada ni mo relevant awon to si ba mi di te njejo lowo nisin olodun bi e pe ki lo te taku akole mi edoko tuba ti ese na mi na ni ti se mi ti no re o da se yo ma kun wa ka ni so bi yo ma da je ni e ba si se pelu ti de bi tin lo e wu asaju te tele ke ba si se en ti o fun lo je ni o tele bi a ba pin eko ologbon eyan odo ni gbegi ni lo tun si bi o ba ko lo ni gbegi yo san eko ni bi e ba ka kiri aye to ni mo to ni gbe to ba ni good leader ti o network ti bi to ti lowo nko mo ki ko rire mo ki o banga banga de mo joko mo si ki olori mo lebi a le yin gbadu e ri gugu le lo yin orun gugu lo je wa mai ya amari mas'ala darati sharri yara en na ro ki won ro yi won ti ri ta ba le da ku ewe yin orun gugu wa ewe ni ti ju ra si ni lori oke Ati ti du ti bo la mi ra mai ya amari me so bo la rati sharri yara ewo do te ta ewo bo lo se fo mo idun inu en ti wa mi wa si mi nu kaluku ni o ka jo a Eh, yo gba waju wa lo. Odo. Eni kan o le ta ko se Olorun.
Mary, ask to Kirisola. Hey, you are telling me now. Hey, you are now. I'm going to see me. I'm going to that. I was very fortunate. I'm going to go to Ali. I'm going to go to Tosano. I'm going to go to Ali. One of my two hours, you know. I just seen you after my video. Never know you know. Rabada, such a desire. Be a vehicle, be a amalu. Rakama, tadino. Aya, ucha, you are to die. Immediately, and I can go, mama. And what about calling you people? I didn't know. Et donc, et comment, maman? Non, non. Oh, mais tu vas t'apprécier, toi, quoi? Et vous le temps. Allah. Et le Kennedy, il y a eu. On fait bien, mais le Kennedy. On attend pas, on va faire des hâtes. Quoi, faut, et de combien, quoi, aussi? Nous, on doit l'eau, aussi, on voit ce que tu mets. Mais alors, quand les gens vont le coup d'arrêter. Mais alors, oui, les malais, bloc, les wounds. Mais il y a aussi Dieu ne sait rien. Quoi si Dieu t'a laissé ni. Mais on se voit ce projet. On le sait les moyens. Ni beaucoup de l'autre à l'autre. Alors donnez la vie. Ni bien vous aussi. Alors donnez un salon. Mon ancien. Mon père parmi. Quand on va courir, il y a un peu de la. Quoi faut que vous m'en écoutez les. Tell about Joe, you are very responsible. Or in the gentle world, you are what? Because so on, so now, so do you mean me? Tell what, London, but Burkina Faso, who are called Docker? What's a dinner tone? What do I be, and I say? But I be there as a meeting, Steve. O ko ba je lojo na mo asun titi bayi mo ti agbada mi le mo asun Allah ni lojo meji mo fe ni Burkina Faso o de waga waga ugu bobo ah lu ne je ba wa kama tadino aya o khaya tubano ola je ko tin sa o be ni gboro mo ye ko re. Tanti lori omi ni o risk la gbe abi abi e je ma gun o se ma lori omi ko ba ka odun si ni be ni a to ro odun o wa de enuda si si le e wa nku wo lo ta babo bo yi ma nko to ni bu mi lo mo lo all part of what you want to do. Nobody will have a chance to come by. Umbini. When I see you, I'm not going to. What did you have to do? What did you say? What can I do? What can I do? I can't. I can't. I can't. I can't. I what drive la Abuja o tun wa de tane drive ta lo la lobo ko to do ologun plane nisin e wa le ri an complain onkun owo bi ta ti ko kore laye ni e mo ta lo do gbe so ani le lu en ko so ta kuri ni ayaba ga kuruku ga doki ga ayaba wa ja such a bizarre bi ya bi ko bi ta amalu e ya to be ni na. Se ri o ma je o ma gbo ejo oko yin lenu yin mo ko mo yin le ba lal baraka lal baraka wo be to lo ko re o se ni bi o mo ye gbere ten to wo to ti ri bi joko abi disin disin ejade ninu mo jade an ti o le to si mi ye wa daru laysa bi ghafil an kulli o te ba se na wo ti be lo jo agbe jade tori ona wa sayukhbira أمين جميع زمانه وما تعالي من أمين جنة كبيره وقد ستجزى بالنبي أمين إلي بصره
ma pampa o koyin e mu number to da e mu number to da e sa sori gbake to roko mo ko palliative yin lo chale da yin si ni ndomi ko ti bo sowo panel bi ta wuru mo lo wi se wa de lisa bi go fi me a ku ni Eyi ni ba wi awo. Naam. Oja ni oko ilupon ni o. Mo ni to ba do latan. Mo na ja daada. O gbe sanola. Definitely peace of mind. Alphabet marun P E A C E. Peace of mind. O ti ni gbe ngo. Wo lo spell eleyin. Wo to gba to roto sati ni. Wo lo ti ka Understanding.
Alhamdulillah. Abi to ba la ni yan ku si mi loku. Wa fa khabiran. E ba se set. Correct, correct. Eh ari mi mo la ba to wa le osi ni. Ani ani wa ma na. Tolo wa ra so, ayi mo ba fi. Wa sa ru khabiran. O ba ro je. Ani jebi izam. Ọmọ tẹ ẹ wá kẹ́ ẹ dúpẹ́ náà ọgbọ́n tẹ ẹ dúdẹ̀ kẹta ọmọ mi ni ó kù ti ní gẹ́gẹ́.